Olúmídé ló kọ mi. Bọ́mọdé bá gorí ìrókò tó gorí oro, ohun tó ń wá kiri àgbà òrè níjókòó. Adíáfọ́ ọgbọ́n òmùràn tí wọ́n jiyàn àgbà, ọgbọ́n lòun làgbà, ìmọ̀ràn lòun lẹ̀gbọ́n, ìmọ̀ràn kéré ní tòótọ́, ọgbọ́n ní tìrì aṣọ níta, ọgbọ́n mọ iṣẹ́ aṣọ ṣe púpọ̀, ọgbọ́n mọ bí a ṣe ń hun aṣọ funfun tí àbàwọ́n kankan kò ní kán sí. Ìdí ẹ̀ nìyí tí àwọn lékelèké fi fẹ́ràn aṣọ ọgbọ́n lọ́pọ̀lọpọ̀. Gbogbo aṣọ tí ọgbọ́n bá hun, ìlú àwọn lékelèké ti máa ń lọ tà. Ṣùgbọ́n bí ọgbọ́n bá gbé aṣọ 10 lọ sọ́jà, tipátipá ni ó fi rówó 5 gbà nítorí àwọn lékelèké jọra púpọ̀. Ìgbà tó dọjọ́ kan ọ̀jọ̀kan, ọgbọ́n gbé aṣọ ẹ̀tù lọ sọ́jà. Aṣọ ẹ̀tù nígbà tá à ń sọ ìṣe iyebíye débi wípé àwọn ọ̀tọ̀kùlú ìlú ni wọ́n máa ń rówó rà á. Bí wọ́n bá fẹ́ ṣayẹyẹ bí ìgbéyàwó nígbà náà, àwọn tó bá fẹ́ ró dẹ́dẹ́ kan dúdú ń ṣe ni wọ́n máa ń lọ fowó ya. Ọgbọ́n gbé aṣọ ẹ̀tù lọ́jà, bí wọ́n ṣe ń dùn lọ́tùn ni wọ́n ń dùn lósì. Ṣùgbọ́n bí wọ́n ti aṣọ ẹ̀tù yìí wọ́n kò jẹ́ kí àwọn lékelèké lè ríra. Ìgbà tó yá, ìkan gbà láàrin wọn oníbọ̀ bá dọ̀rún kí ọgbọ́n padà wá gbowó rẹ̀. Nígbà tí ọgbọ́n padà dọ́jà, kọ̀dẹ́ yìí tí ọgbà sọ fún mọ̀mọ́ ló bá bú sẹ́kún. Báyìí ni àwọn lékelèké fi ń ṣe ẹ̀yẹ́. Ọbẹ̀ bẹ̀bẹ̀ títí kò sẹ́ni tó yọjú. Ọgbọ́n sunkún délé ni ibi tó ti ń kágúnútú. Ibẹ̀ ni ìmọ̀ràn ti bá ó ní kí ló ṣẹlẹ̀. Ọgbọ́n kẹjọ́ ó rò fún ìmọ̀ràn ní ó tó fi máa sọ fún un pé òun jùlọ nìyí. Orí tó bá dọ̀rún kó padà wá kó wọn bá gba aṣọ ẹ̀tù rẹ̀ padà. Ìgbà tó dọjọ́ ọjà, ìmọ̀ràn bá gbá aago ó di gbọ̀ngàn ó ní kéré ó ní ọba náà fi lékelèké kan jọbọ ènìyàn. Ó ní àmọ́ ẹnikẹ́ni tó bá láṣọ ẹ̀tù nínú wọn lòun fi jọba. Ṣẹ̀sì mọ̀ wípé aṣọ ẹ̀tù kan ṣoṣo ló wà nílò àwọn lékelèké èyí tí wọ́n gbà láwìn. Báyìí ni ẹni tó gbà láwọn ṣe ń gbé bọ̀ ó lòun láṣọ ẹ̀tù. Báyìí ni ìmọ̀ràn ṣe gba aṣọ ẹ̀tù padà fún ọgbọ́n. Ó wá bi ọgbọ́n léèrè, ó ní nínú èmi àti rẹ ta làgbà. Báyìí ni ọgbọ́n ṣe gbé àgbà fún ìmọ̀ràn. Ìdí ẹ̀ nìyí tí àwọn àgbàlagbà fi sọ wípé bọ́mọdé bá gùn kò tó gorí oro, ohun tó ń wá kiri àgbà òrè níjókòó. Èmi ò rẹni tá a lè pè ní ọlọ́gbọ́n láìsí pé ó ní ìmọ̀, nítorí ìmọ̀ ní kọ́kọ́ síwájú ọgbọ́n. Ìmọ̀ tá a gbà lọ́wọ́ ẹlòmíràn gan là ń pè ní ìmọ̀ràn. Ìdí ẹ̀ nìyí tí a kò fi gbọdọ̀ fojú kéré ìmọ̀ràn bó ti wulẹ̀ kórí. Ó lè jẹ́ lọ́tọ̀dọ̀ ẹnikẹ́ni, ọmọdé tàbágbà, ìmọ̀ràn ni ìmọ̀ràn jẹ́. Má gbàgbé wípé ọgbọ́n ẹnìkan ò tó, ìmọ̀ ẹnìkan ò jọbọ̀ ọ̀rọ̀, nítorí ìmọ̀ràn ló ṣàgbà ọgbọ́n. Ibi tí ọgbọ́n ẹnìkan ti pín, ibẹ̀ ní tẹlòmíràn ti bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ nìyí tá a fi nílò ìmọ̀ràn láti jẹ́ kí làákàyè wá kún. Má gbàgbé wípé ọmọdé bá gùn lókò tó bá gorí oorun, ohun tó ń wá kiri àgbà òrè níjókòó. Àbọ̀ ọ̀rọ̀.